Pé láti orí báyìí, ìyá láìpẹ́ àti ilé bàbá ìdásọ̀, wà á kájọ, wà á bẹ̀rẹ̀ láti bíbá. Wà á lọ bá mi gbé fún pé mi ò rí lọ. Wà á má kájọ ọgbọ́n ọwọ́ bàtà, ó yẹ. Àkóní ìyẹn ní oṣù kan wà òkè. Lere Paimo, wọ́n kí lára àdúgbò. Ìyá láìpẹ́ àti ilé bàbá ìdásọ̀, ẹ̀ka ọ̀gbọ̀n ọmọ gbogbo ẹnikẹ́ni tí ó ń gbé ìròyìn kò sí nǹkan kan tó ṣe bàbá ẹ̀dá wọ́n wà ní àlàáfíà ní àárọ̀ èyí láti wà nílé bàbá ẹ̀dá pẹ̀lú bàbá ní òní bàbá ilé ìṣẹ́jú bàbá ìsìláì Bàbá ń rí ẹni tó kọ́ mú bàbá o. ní àlàáfíà aláìsí ìrànwọ́ tó ṣe wọ́n. Bàbá ló dá ní o. Ẹjọ́ everybody ẹ bá wa ká àjọkẹ́lẹ̀ ìjà Ẹ̀wọ̀ ẹ̀kọ́ bàbá wọn. Mo ti lórúkọ yín, mo ti lórúkọ yín. Bàbá ń dá ní o. Àwọn àdìgbò. Wọ́n ti sọ fún yín ládàá fún pẹ̀lú Àmì lórúkọ Jésù. Àmọ́. Bàbá mi òdòkú mo dúpẹ́ Ọlọ́run ẹ ṣé o. Ọlọ́run ẹ ṣé o bàbá òdòkú o. Bàbá nílé yìí kakọ̀ mú bàbá mi àlàáfíà ló wà. Ó dúró gbẹ̀ngbẹ̀ng. Àlàáfíà ló wà pẹ̀lú àwọn èèyàn. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin ẹni bí ẹ ṣé o. Ẹ̀yin ẹni re náà ẹ ṣé mo dúpẹ́ wọ́n bá ń bí ẹ ṣé. Ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin ẹni bí ẹ ṣé. Ẹ̀yin ẹni ẹ ṣé mo dúpẹ́ bàbá mi òdòkú mo dúpẹ́ o. Mo ti jí débi èso tí láì mọ́. Bí wọ́n ṣe máa ṣe ń lé ẹ̀tọ́ dúró eléyìí nù. Ó nọ́mbà.